Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ ìṣẹ́gun 20 oṣù kínní ọdún 2026. Àkòrí àwòjíìji ìgbàgbọ́. Ìwé orin 2:2. Ìgbàgbọ́ mi dúró lórí. Ẹ̀kọ́ àkọ́sórí. Kalebu sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mose. Ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é. Ìwé Númérì 13:30. Bíbélì kíkà. Ìwé Númérì 13:15 dé 23. Wọ́n sì padà ní rírìn ilẹ̀ náà wò lẹ́yìn 40 ọjọ́. Wọ́n sì lọ, wọ́n tọ̀ Mose wá àti Aaroni àti gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì ní ijù Parani ní Kadeṣi. Wọ́n sì mú ọ̀rọ̀ padà tọ̀ wọ́n wá àti gbogbo ìjọ. Wọ́n sì fi èso ilẹ̀ náà hàn wọ́n. Wọ́n sì rò fún un. Wọ́n wí pé, àwa dé ilẹ̀ náà níbi tí ìwọ gbé rán wa lọ. Nítòótọ́ ni ó ń ṣàn fún wàrà àti fún oyin, èyí sì ni èso rẹ̀. Ṣùgbọ́n alágbára ni àwọn ènìyàn tí ń gbé inú ilẹ̀ náà, ìlú olódi sì ni ìlú wọn. Wọ́n sì tóbi gidigidi. Àti pẹ̀lúpẹ̀lú àwa rí àwọn ọmọ Anaki níbẹ̀. Àwọn ará Amaleki sì ń gbé ilẹ̀ ìhà gúúsù, àti àwọn Hiti, àti àwọn Jebusi, àti àwọn Amori ń gbé orí òkè. Àwọn ará Kenaani sì ń gbé ẹ̀bá òkun àti ní agbègbè Jọ́dánì. Kalebu sì pa àwọn ènìyàn lẹ́nu mọ́ níwájú Mose. Ó sì wí pé, ẹ jẹ́ kí a gòkè lọ lẹ́ẹ̀kan kí a sì gbà á, nítorí pé àwa lè ṣe é. Ṣùgbọ́n àwọn ọkùnrin tí ó bá gòkè lọ wí pé, àwa kò lè gòkè tọ̀ àwọn ènìyàn náà lọ, nítorí tí wọ́n lágbára jù wá lọ. Wọ́n sì mú ìhìn búburú ti ilẹ̀ náà tí wọ́n ti ṣe àmì wá fún àwọn ọmọ Ísírẹ́lì, wípé ilẹ̀ náà tí àwa làjà láti ṣe àmì rẹ̀, ilẹ̀ tí mú àwọn ènìyàn rẹ̀ jẹ ni, àti gbogbo ènìyàn tí àwa rí nínú rẹ̀ jẹ́ ènìyàn tí ó síngbọnlẹ̀. Àti níbẹ̀ ni àwa gbé rí àwọn òmìrán, àwọn ọmọ Anaki tí ó ti inú àwọn òmìrán wá. Àwa sì dàbí ẹlẹ́ngà ní ojú ara wa, bẹ́ẹ̀ ni àwa sì rí ní ojú wọn. Ẹ̀kọ́. Àwọn àkókò kan wà nígbà tí Ọlọ́run ṣe ìlérí kan fún wa. Síbẹ̀síbẹ̀ láàrin wa àti ìlérí yẹn, àwọn òmìrán wà níbẹ̀. Ísírẹ́lì rí èyí ní Kénáánì bí ó ti ń so èso tí ó pọ̀, tí ó kún fún ṣíṣeéṣe. Síbẹ̀síbẹ̀, àwọn àmì 10 padà bọ̀ wálé nítorí ìbẹ̀rù. Ìhùwàsí wọn kọ́ wa ní òtítọ́ àìlóye pé àwọn ènìyàn kì í fi ojú wọn ríran, ṣùgbọ́n pẹ̀lú ọkàn wọn. Ibi tí àwọn àmì 10 ti rí àwọn òmìrán, Kalebu rí Ọlọ́run. Àwọn òmìrán náà wà níbẹ̀ nítòótọ́, ṣùgbọ́n ìbẹ̀rù gbé ìṣòro náà ga. Nígbà tí ìgbàgbọ́ gbé Ọlọ́run tí ó tóbi ju gbogbo wọn ga lọ, ó lè dúró ní ibi tí Ísírẹ́lì dúró. Ilẹ̀ tí ó wà ní iwájú rẹ̀ lè jẹ́ àyè ìṣòwò, ọ̀nà iṣẹ́ ìránṣẹ́, ìbátan kan, ìdánwò, tàbí ìrìn àjò ìlera kan. Àwọn ìdíwọ́ lè dàbí alagbara ti ẹ̀rù, ṣùgbọ́n àwọn ìlérí Ọlọ́run kò dúró lórí ìwọ̀n ìpèníjà rẹ, ṣùgbọ́n ó dúró lórí títóbi Ọlọ́run rẹ. Ìkéde Kalebu sì ń sọ pé, nítorí pé àwa lè ṣe é. Ìwé mímọ́ rán wa létí pé Ọlọ́run kì yóò fi ọ́ sílẹ̀. Ìwé Hébérù 13:5. Àwọn olódodo ní ìgboyà. Ìwé Òwe 28:1. Bí Ọlọ́run bá sì wà fún wa, kò sí ẹni tó lè dé. Bí Ọlọ́run bá sì wà fún wa, kò sí ẹni tó lè dojú ìjà kọ wá. Ìwé Róòmù 8:29. Olùfẹ́, gbogbo ilẹ̀ ìlérí ló ní àwọn òmìrán tirẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn òmìrán ń tẹríba níwájú Olúwa. Kọ ìròyìn ìbẹ̀rù. Gbé ojú rẹ sókè kúrò lórí odi kí o sì gbé wọn lé Ọlọ́run tí ó wó wọn lulẹ̀. Ọlọ́run kan náà tó mú yín débí yìí kò ní fi yín sílẹ̀ nísinsìnyí. Rìn pẹ̀lú ìgboyà Kalebu. Ilẹ̀ náà kì í ṣe fún àwọn ẹrú, ṣùgbọ́n fún àwọn olótìítọ́. Àti nípa oore-ọ̀fẹ́ Ọlọ́run, àwa náà lè ṣe é nínú àwòjíìji Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ rí àwọn ìlérí Ọlọ́run kedere. Ìbẹ̀rù ń wo àwọn ìdíwọ́ lóhùn rárá.
Àdúrà. Bàbá, fún mi ní ọkàn bíi ti Kalebu tí ó ní ìgboyà, ìdánilójú àti ìdúró nínú àwọn ìlérí rẹ. Ràn mí lọ́wọ́ láti rí pẹ̀lú àwòjíji ìgbàgbọ́ àti kí n má ṣe bẹ̀rù àwọn òmíràn tí ó wà ní iwájú mi. Àmín. Bíbélì ní ọdún kan, ìwé Jẹ́nẹ́sísì orí 25 dé orí 26.